الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين هو سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين أتي ألوم أتريكات جفون النبي محمد صلى الله عليه وسلم إكنا كما ملوك النبي كما بابو بمغالي أتا صحابة أتا خلفاء رشدون àtàwọn tábìnrin àtàwọn afẹ́sìn tí wọ́n jẹ́ ẹni rẹ̀ tí wọ́n ti bọ́ sálí kìyàmá àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ ọlọ́mbàwà ṣe fún wọn àbátọrọ ẹ̀mí gígùn àtàlékún àláfíà ara fún afẹ́sìn tí wọ́n jíṣẹ́ ọlọ́run láyé lónìí tó já sí wípé kọ́lá rasúl ọlọ́run sọ ànábì sọ ni wọ́n gbé dání tí wọ́n jẹ́ àfáà súnà olódodo ọlọ́run ẹ̀mí gígùn àtàlékún àláfíà ara pàwà ṣe fún wọn ọlọ́run tó fi kárí gbogbo àwọn ìyá àtàwọn bàbá tí wọ́n dúró ti iṣẹ́ ọlọ́run tí wọ́n kún iṣẹ́ ọlọ́run lọ́wọ́ tí wọ́n kún iṣẹ́ ọlọ́run tí wọ́n kún lọ́wọ́ gbogbo yín pátá la ṣàdúrà fún ẹni jábọ́ àwa kí gbogbo ẹyin ọmọ ìyá wa nú ẹ̀sìn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà àti gbogbo ojú tó ń wò wá káàkiri ayé pẹ̀lú gbólóhùn tó fi ń lọ́lájú pé sàlámù lẹ́yìn àlékún wa rahmatulahi wa barakatuhu ẹ̀yin ọwa àtẹ̀yìn bàbá wa àti gbogbo ojú tó wò wá kí tó wọnú ọ̀rọ̀ àwọn bàbá wa kan àwọn bàbá wa torí wá ká àwọn bàbá wa yẹn kò ṣe yọ sọ̀nù torí ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n bẹ nínú wá ká wọn àwọn bàbá wa wá ká tó máa ń dá ọ̀gbìnláka ìpọ́n bẹ́ẹ̀ àwọn bàbá wa wọ́n dá wá ká kan pé wà láìta láàyè ọkùnrin lọ́gbọ́n súnmọ́ bíi láàyè obìnrin lété ṣẹ́ni pé àwọn bàbá wa yẹn wọ́n tún búra lé lórí pé wà láìta láàyè ọkùnrin lọ́gbọ́n súnmọ́ bíi láàyè obìnrin lété bẹ́ẹ̀ni ọkùnrin ní ọgbọ́n obìnrin dẹ̀ ṣe kíni obìnrin ní ète ète tí zainab àjọkẹ́ tó fẹ́ lò òun ni mo fẹ́ sọ fún gbogbo ẹyin ìyá wa àtẹ̀yìn bàbá wa pé ète obìnrin ló ń lò ó tẹ́yìn náà bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀ dáadáa àwọn ọ̀rọ̀ fídíò tó ṣe ó sọ bí kan pé òun máa jẹ́ obìnrin tóbìnrin bá ti sọ pé òun máa jẹ́ obìnrin fọkùnrin kò sí kankan kọjá kó fẹ́ rọ́pò ẹ̀ gbogbo ọlá ti mọ ìwọ obìnrin kò sẹ́ni tí ò mọ ìwọ obìnrin tóbìnrin bá ti lè sọ fọkùnrin pé ìwọ lágbájá yìí máa jáwé obìnrin fún ẹ kò sí kankan kọjá kó fẹ́ lo ète fún ó fẹ́ rọ́pò ẹ̀ ète yẹn ni zainab àjọkẹ́ ète yẹn ló ń lò fún afa saheed shitu ète yẹn ló fẹ́ lò fún afa saheed shitu ẹ gbọ́ ète yẹn sẹ́ ló fẹ́ lò fún afa saheed shitu ṣùgbọ́n ète tó wá lò yẹn kò jọ wá lójú tó pé ẹni tọ́nà bá ti gbéga ó ti gbéga nìyẹn ẹ̀dá kan ò lè mú wálẹ̀ wàláì ẹ̀dá kan ò lè fa wálẹ̀ ọlọ́run ti gbé wọn ga ọlọ́run ti gbé afa saheed shitu ga ọlọ́run ti gbé ga tẹ́ ẹ bá sọ ní dára yín tẹ́ ẹ bá sì dúró lórí pé kẹ́ ẹ máa bínú ẹ̀ ẹ̀yin lè máa parun tẹ́ ẹ bá sì dúró lórí pé kẹ́ ẹ máa bínú afa saheed shitu sẹ́ ẹ̀yin lè máa parun torí pé ibi tí afa saheed shitu dé lónìí àwọn kọ́ ni wọ́n gbé wọn débẹ̀ ọlọ́run ló gbé débẹ̀ kí ló ẹ máa bí ni máa ṣe kí ni ẹ máa para yín dànù zainab àjọkẹ́ ète tó wá lò tó lò fún afa saheed shitu gbogbo irọ́ tó pa àti gbogbo ọ̀rọ̀ tó sọ kò jọ wá lójú nítorí kí ni ayé àwọn obìnrin tó lò ète fáwọn anábí ọlọ́run àwọn anábí ọlọ́run tí wọ́n jẹ́ anábí ọlọ́run tọ́lọ́run gbé dìde fún rẹ̀ tọ́lọ́run rán wọn níṣẹ́ obìnrin lò ète fún wọn obìnrin lù ète fún wọn kò wá sẹ́ni tí ó gbé iṣẹ́ ọlọ́run dání lódodo kò sẹ́ni tí ó gbé iṣẹ́ ọlọ́run dání lódodo tọ́ wọ́n fẹ́ gbàbí kan obìnrin náà ló máa fẹ́ dẹ sí obìnrin náà ni wọ́n máa ṣe kí n lọ́ máa dẹ sí gbogbo ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ tí ni yín dùn tẹ rò pé bóyá ẹ lọ kó sábẹ́ zainab àjọkẹ́ pé kó máa sọ̀rọ̀ ẹ̀tọ̀ra yín ẹ̀ṣẹ̀ra yín gbogbo ayé ti mọ̀ pé ète ní zainab àjọkẹ́ lò gbogbo ayé ti mọ̀ ète ló ṣe kí ni ète ló lò.
Anabi wa Musa alayhi salatu wa salam. Anabi Musa she wa si lo wo ni dagba. Anabi she wa si, Anabi Musa she wa si lo wo ni dagba. Lo bi rin jade lo ba Anabi Musa pe ah o ba mi sun na. Ah ete lo bi rin yen lo, ete lo lo. Won fe ba, won fe jaran ka Anabi Musa ni. Won fe ba ise Olorun je lowo e ni. Lo fi lo ba obirin lo wa ti sin pe oya iwo obirin lo ba nipa ta Anabi Musa nse wa si lo won ta gbagba lo obirin lo ba pe ah o ba mi sun obirin so o ba mi sun ni ta gbagba ki lo fe se ete lo lo e wo Anabi wa Yusuf alayhi salatu wa salam e wo yawo ibi odo lowo ti Anabi Yusuf gbe Suliha ewo ete ti Suliha lo ti fa Anabi Yusuf ewo nitori pe nkan to nfe onfe nkan to nfe lara Anabi Yusuf o de ri pe Anabi Yusuf eni Olorun ni Anabi Yusuf ti re pe kini yi ti Suliha nfe yi ah in le se ti ba se ma ri binu Olorun sugbon kini Suliha se o lo ete obirin fun Anabi Yusuf ti ohun oro po e pelu ro o tu won le won ete obirin ni so Zainab adoke ete to nlo yen ko jowa loju tori ati ri awon ti won lo ete fa awon Anabi Olorun ete to nlo yen ko jowa loju gbogbo to pa gbogbo iro pa ba nla iro to pa gba awon iro to mu mara won to se gbogbo e to n pa gbogbo e pata iro ni ete lo nlo ete lo nlo sugbon ko wa se bi e tina ba jo ke kin se bi e won ni ti ya nla ba ti gbe ni gbeyan sole awon kekeke ni o ma gori e ti o ba se le ti o ba so la won afam fọlọrun so ti won fare rede ti o ba se awon afam fọlọrun so ton fun yin lọrọ so ti o ba se awon afam fọlọrun so ti won wa gabagebe ti won wa bosi ti won wa keni mani ti won wa ilara ah eni tọlọrun ba ti gba fun to ba ti le gba fun se wa ya pare ni e ba tori pin ibinu e ba tori ibinu ati ilara ati kelimani afamu fọlọrun so se be na ti ri bayi oju ni ti ja famu fọlọrun so e ti ri abi oju ni ti ja e ti nkan te fa e be na ti ri ṣugbọn ko le jọ wa loju iru eni esele sawa Anabi Olorun iru esele sawa Anabi Olorun ye Anabi Yusuf awon mo ya igangan awon baba igangan ni won binu e Anabi Yusuf awon mo ye gangan ni awon baba e gangan ni won binu e so kita wa le yin se mo ya yin se mo baba bi that 10 wa binu ibi ti awon sadi de dele ni Olorun lo gbe won debe ko n sagara mo gan awon go bi pa won le debe Olorun gbe won debe ni eyin na ma lo se eyin na ma teyin ma fe lo teyin ma fe dirube eyin na ma lo se ma sise dibe ni ko se pe ilara ibinu te wan bi yen ti na ba jo ke gbogbo yan fa ti ni lo dun be lo jade pe ah si di tu kini kan ah gbogbo yan fa ile bo oju ti yin gbogbo yin to ba ja si pe afi be lo to ba ja si pe nkan ti na ma jo ke gbogbo iro to pa bọ́já sí pé bẹ́ẹ̀ ló rí lóòótọ́ ló kù níbi dandan ọlọ́run ní dé báyín ní ipa wọn ọlọ́run ní dé báyín Zainab adoke ìwọ Zainab adoke àkọ́kọ́ ná àgbàlagbà olóòórùn ni ẹ ọ̀bùn ni ẹ ẹyọ náà kò tiẹ̀ yé mi nígbà tí wọ ìyá tó jẹ́ ọ̀bùn ìwọ ìyá onídìí àgbàlagbà tó jẹ́ ọ̀bùn báwo ni àwọn ọmọ ẹ̀yìn rẹ rí mo ń béèrè ni o báwo làwọn ọmọ ẹ̀yìn rẹ rí gbàtí wọ àgbàlagbà tó jẹ́ ọ̀bùn torí ọ̀bùn ni olóòórùn ni ẹ olóòórùn ìwọ sọ pé àwọn òbí tèmi tó ṣì nígbà àwọn òbí tèmi tó ṣì olóyún búkọ wá rí ẹ ní nàbà jọkẹ ó ṣe ó tawọ kíni wọ́n wá lọ sáódì tó lọ ṣọmọdọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí ṣó mú àwọn ọmọ àwọn ẹ̀gbọ́n tèmi tó ti jáde yunifásitì
ikini keji awon ebon mi to ti graduate to jale university ibi temi gan wa le ni so mo bi temi na wa be so mo bi temi na wa bayi mo be lo so mo bi temi na wa bayi ko so bo shita won o shita won bi temi o lo bo shita o shita won bi mi ti mo ba se wan gba 10,000 fun video kan pe mo fe se video kan mo gba 10,000 ye 10,000 lo fe won mi ni school 10,000 lo fe won mi lele keo inu 10,000 na ni mo ti fe ma jeun abi se na ba do ke tori bo ri la kai ori o pe tori pe o ko dada ni o danu ori la kai o ni la kai ori o pe agbalagba obun wo bo se wa yin se na ba do ke bi mo se kere yi to ba je wa ba mi ko fun mi ni 10 million pe kin fe mi o ni fe tori bo obun ni e ya wo obun nkan to sele gangan na ni e to fi le loko akoko na asa ni ekeji obun obi to ba logun o le loko o loko kini elekeji elekeeta elekeeri a ki lo de se na ba jo ke le na ba jo ke ki lo de obun ni na olohun ni e obun ni e ani bi mo se kere to ba gbe e wa pe ko fun mi 10 million pe kin fe mo ni fe mi o ni fe ko wa fi e be mi pe mi o ni fe ka to so pe fa side si tu o da yi ti o ni fe won ni fe inu kan bi e ni lara o ara nla ni lara abi ki lo mo bo lo se pe o nla ara ni o nla ara o nla ara o ya e je ka ti e so go lati gba to ti ku o lori save your soul tv se ha side ta si e se won ta si e vi no mo jo ke mo be lowo e ni lati gba to ti kuro ni save your soul tv she have fast idi she tu ta si e se bi o lo ta si won se bi o lo ta si won iwo lo binu ore olohun iwo lo binu ore olohun iwo lo binu ore olohun iwo wa so pe o ma se show let me fight to ba wa se oni jail to ba fi le se video to ma ma se let me fight yen to ba se oni jail àwọn tó ń ṣe àwọn tó ń ṣe kí ló dínkù àwọn tó ń ṣe láti jọ yìí àwọn tó ń ṣe láti jọ yìí kí ló dínkù ká tó sọ pé ìwọ ètò obìnrin ni wọn fẹ lò àti mọ ètò obìnrin ló fẹ lò ó fẹ rò pàbí àwọn pé táì wí ó lọ fásitì tí ò mọ ké o ìwọdé ẹ mọ ké o nínú ọmọdé ọkẹ wàláì làzim ẹyin yá wa tẹ́ bàbá wa mo gbọ́ orin tí sheik adam kọ. Lilatul Qadir ya Rabbana eh mo gbo lenu Zainab Ajoke mo si rerin mo ka lori bayi mo de bere si rerin be ye ki lo de se Zainab Ajoke lo baye je to bayi eyan wa je video yen ma play fun yi o mo ni lowo oni ti se kadam ko sasale ni ti o mo Lilatul Qadir ya Rabbana o yen sasale ni ti o ma ni lima sadata afiana sasale ni ti o mo orin yen sasale ni ti o mo orin yen wa mo ti lubuna sahili ulana bi hurmati khairu khaliqin lai orin yen sheikh adam lo ko eya wa Zainab so pe o mo ke o olohun mo ke o jaba sai situ lo e wa gbo orin to ko mo ple mo gbo yi ke mo ke le mo pe yes Zainab mo ke o to o mo ke gan o e wa gbo e je play fun yin ke gbo Lailatul Qadr ya Rabbana alikina sadata amiyana wa mati ye eyin ya wa akoko niyan o e gbo ko to so wa so pe nikan mo ke o o le nikan mo ke o iwo to mo ke o niyan o eyin ya wa le ko tu play si fun yin lekan be o fẹ kẹrẹ ní pàkìtì ẹ jẹ kí tú play ẹ fún yín. Lailatul Qadr ya Rabbana alikina sadata amiyana wa mati labuna sayidinu ana sayidinu ana wa mati labuna sayili ulana ajọ kẹni sayidinu ana.
ofe rope okunrin confirm e wo robi yin to lo ba lo bi imusa ni gbagba pe a lo bi musa bohun sun npa lo bi musa de pohun e mo pe rope baba ba la rope ni yen eh a se video call kini kan gbogbo oju rope na lo ofe rope ni e te ya wa a te baba wa nuisin zena ba jo ke elete ni eto bi lo fe lo olorun sa monu wa o olorun sa mona wa o olorun adugo ti eni kokan wa o ala la ilaha illallah ala muhammad rasulullah sallallahu alaihi wasallam zena ba jo ke eto bi lo lo eto bi ron se kini eto bi lo lo eto bi ron se kini eto bi lo lo olorun sa mona o olorun adugo ti eni kokan wa la haula wala quwwata illa billahi al-aliyyil azim.